About 2 person. How many days? For the 3 days. Ọ̀ya àwọn tó tún gbà tó jọmọ àwọn kéékèèké tí wọ́n gba bíríbírí ọjọ́ mẹ́ta yẹn. Who's the next person? Oyewale Nadab. Oyewale Nadab. Age? 8 years. 8 years. Ẹ bá náwó sí i. Ó náà gba ọjọ́ mẹ́ta. Ó yẹ náwó sí i. Àwọn mẹ́ta ni wọ́n. Àmín, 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 àmín. Ó rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ti gbàdúrà fún wọn yóò mọ ẹ̀yin náà. So we are doing this láti jẹ́ kẹ́ ẹ mọ̀ pé kò sí àwẹ̀ òkè ń pa ọmọ. Àwọn kan wà nínú tó jẹ́ wípé ẹ̀rù ń bà wọ́n. Àwa tá a dúró tì wọ́n à ń fàdúrà ràn wọ́n àdẹ̀ mọ́nítọ̀ wọn. Tí àwọn ọmọ ilé bá bẹ̀rẹ̀ àwẹ̀ ọjọ́ mẹ́ta bíríbírí ẹ wá wo tí wọ́n ti dà kó tó tóru yín. Tó bá jẹ́ pé Ọlọ́run fún ẹ̀yin náà lórí ọ̀fẹ́ ni kíta ní ológun lórúkọ Jésù ogun ò ní borí wọn. The last person. Oladosu Obaloluwa. Oladosu Obaloluwa. 3 days marathon and prayer. Age? 9 years old. 9 years. Ọ̀ya ẹ bá ń gbàdúrà fún. Marathon 9 years of age. Marathon 3 days. Yes. Àmín, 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 àmín. Ó rí bẹ́ẹ̀. Ikú ò ní pa ọ́. Wà á kárí ayé. Bẹ́ẹ̀ ló máa rí. Jésù Olúwa wa. Now we have a day and a half. So àwọn kan gbà tẹ́ pé àwọn òbí wọn jẹ́ kán wọ́n dí àwọn ọmọ yẹn lọ́wọ́. Àwọn òbí wọn ẹ̀rù ń bà wọ́n pé kí nǹkan má lọ sí wọn. Ọmọ yẹn wá yarí máa òbí wọn lọ́wọ́ náà fi sá wá. So àwọn wá join wọn ní ìgbà tó kù ọjọ́ kan. Kátà ní almost be 2 days làwọn náà gbà. Yes. They are 4. They are 4. Yeah, mention them. Ọláìtó Ọbalolúwa. Ọláìtó Ọbalolúwa. Wọ́n jí ọmọ yẹn gbé sá lọ ní ẹ̀rí bó ṣe kéré tó. 7 years old. Wòlíì àgbáyé 7 years old. Ẹ bá ń gbàdúrà fún ẹ gbàdúrà fún ẹ gbàdúrà fún. Àmín, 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 àmín. Ó rí bẹ́ẹ̀. Ó kà láyé. Ìràwọ̀ rẹ̀ ò ní wọlẹ̀. Wàá di ọba. Yes, good of you. Yes. Ayọ̀lá Faith. Ayọ̀lá Faith. Ìyá rẹ̀ jí gbé ni. Ọmọ yẹn how old? 10 years. 10 years. Ẹ yẹ bá mi náwó sí ẹ bá ń gbàdúrà fún. Ẹ bá ń gbàdúrà fún ẹ bá ń gbàdúrà fún. 9 years old. Àmín, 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 àmín. Ó rí bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Ó kà láyé. Ò ní sunkún. Jésù Olúwa wa. Yes. Òkètà Olégùn Peter. Peter ọmọ nìyẹn. 10 years How old. old? 10 years old. 10 years old. Ẹ bá ń gbàdúrà fún. Ẹ bá ń gbàdúrà fún. Ó yá. Àmín, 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 àmín. Ó rí bẹ́ẹ̀. Wà á ga láyé. Jésù Olúwa wa. Gbogbo ọmọ ẹlẹ́bàá fún lẹ́bùn. The last person. The last person. Adétúnjí Abdulaziz. Adétúnjí Abdulaziz. Ọmọ mi nìyẹn. Wòlíì àgbáyé lẹ́ ń wò yẹn. 6 years old. Ìyá rẹ̀ ń ṣàìsàn. Ìyá rẹ̀ rò pé ọmọ mi ò ní lè gbà wẹ̀. 6 years old. Ẹ bá náwó sí i. Kò gbà rí láyé. Ó gba ilé yìí. Ọyẹ náwó sí ẹ gbàdúrà fún. Àmín, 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 àmín. Jésù Olúwa wa. Ikú ò ní pa ọ́ láyé. Ìràwọ̀ rẹ̀ ó tàn. Ṣé ẹ rí gbogbo àwọn ọmọ tá a fi wọ̀nyí yẹn please? Tó jẹ́ ọmọ kéékèèké yẹn tẹ́ bá dénú lé ẹ encourage wọn. Ẹ̀yin bàbá ẹ sọ fún pé good of you. You fast. I will give you something next time. Tó bá dọdún mi ara rẹ̀ ó ṣe kíni. And then tẹ́ bá wà nínú ilé nígbà míì ẹ má jẹ́ kó jẹ́ pé òní náà ni last day. Tẹ́ bá ti délé ẹ máa train yẹn. Bí ó tún ṣe máa ṣe kíni. Bí ó ṣe máa gbà. Ó lè jẹ́ pé ó lè má gba 3 days mọ́. Kó jẹ́ pé yóò gbà dalẹ̀ títí tí ó fi ṣe kíni. Tí ó fún mọ́ wọn lára. So a fẹ́ dá wọn dúró. A ní àwọn kan tá a fẹ́ sọ̀rọ̀ wọn. Àwọn tó jẹ́ pé wọ́n ń gba àwẹ̀ yẹn ẹ lè mọ̀ pé wọ́n ń gba nǹkan kan. Despite àwọn tó jẹ́ àwọn kọ̀ọ̀kan 10 years àwọn kéékèèké àwọn àgbàlagbà. Àwọn àgbàlagbà kan wà tó jẹ́ pé àárọ̀ mílíọ̀nù lórí àròfẹ́ ìpani. Wọ́n bí wa nílé kan náà. Àwọn kan wá wà ẹ lè mọ̀ pé wọ́n ń gbàwẹ̀. Wọ́n tún strong. So a fẹ́ encourage àwọn yẹn náà. But torí pé wọ́n fẹ́ lọ break. Bye. You told me 4. You told me 4. No, for those that fasted for a day. For a day. This one go? Yes, there are 2. Oh yeah. Obayori prevail. Ọmọ mi.
ó gba àwẹ̀ dànù wòlíì àgbáyé lẹ́wọ̀ yẹn ìyá rẹ̀ kọ́kọ́ jí gbé lọ ẹ bá gbàdúrà fún 5 years ọmọ mi old. ni ó ń gbàgbẹ́ lọ́wọ́ bẹ́ẹ̀ ṣé wọ́n yẹn o àmín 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 àmín. Bàbá rẹ̀ ló jọ fámìlì ìyá wọn lè gbà tupẹ̀ lórúkọ Jésù ó ga láyé ó rà àánú gbà Jésù Olúwa wa. Yes, The next second person, Babalola Fikayomi. 6 Babalola years old. Fúnmiláyọ̀ 6 years. Ọmọ mi ìyá rẹ̀ ń sunkún ni pé tó ń bọ̀ òun o mo ní wòlíì lọ́mọ mi ó tún fẹ́ jí gbé lọlé ládàá ọmọ ìyá wa sábà mi ọmọ mi gbàwẹ̀ how old 6 years 6 old. years ẹ bá ń gbàdúrà fún ẹ bá ń gbàdúrà fún ẹ bá ń gbà ẹ tún lè gbàdúrà ẹ lè gbàwẹ̀ ẹ tún lè gbàdúrà ó mà ṣe o àmín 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 lórúkọ Jésù ó rí bẹ́ẹ̀ wàá ga láyé ìràwọ̀ rẹ ò ní já so ẹ bá mi encourage wọn irú bá ṣe gbà wọ́n yẹn ẹ bá ń raṣọ fún wọn ẹ bá ń yà wọ́n fọ́tò ẹ̀ sí gíláàsì yóò tún máa dùn mọ́ wọn nú lórúkọ Jésù kò ní pa wọ́n o ìràwọ̀ wọn tàn yes now àwọn tí a fẹ́ encourage nínú wọn tí wọ́n ṣe dáadáa nínú àwẹ̀ a ṣe quiz àwọn tí wọ́n ṣe dáadáa á fún wọn lẹ́bùn wọn but a fẹ́ dá wọn dúró torí aago 12 ni this is after 12 la fẹ́ kan break so children this is what you are going to do separate yourself as you did yesterday baba Olówẹrẹ Àkàndélẹ́dẹ baba Abíára Àwù baba Jídé so you go and do that so omi yín yẹn then ẹ wá pín ẹyọ kan tó bá kù ẹ máa divide ẹ máa mú lọlé fáwọn òbí yín tẹ́ bá ti délé àwọn obìnrin máa fi wẹ̀ wọ́n máa bò mọ́mi lórúkọ Jésù ìràwọ̀ wọn dẹ̀ máa tàn so a lé àwọn ọmọ kéékèèké náà bíi 12 years 13 years gbogbo wọn náà gbàgbọ́ torí pé àwọn yẹn kéré láti fi hàn gbogbo yín lẹ́sùn oríire láyé now listen tí wọ́n bá ti tẹ́ bá ti mọ́mi yẹn tán ẹ̀yin tí ẹ bá fẹ́ bá mi fún wọn lóúnjẹ ẹ bá mi fún wọn ní àwọn ọmọ kéékèèké yẹn tó gba marathon 3 days yẹn ẹ bá mi dúró tì wọ́n ẹ má jẹ́ kán mumi ẹ kàn rà bá mi da omi díẹ̀ sí wọn lẹ́nu torí wọ́n fẹ́ gbé omi yẹn mu bẹ́ẹ̀ ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ jágbàlagbà tán bá fún yín lómi ẹ má dààmú bọ́fù ṣe ń gbẹ yín ẹ kàn rọra mu díẹ̀ tẹ́ bá ti wá mu díẹ̀ tán gbogbo yín ẹ wà máa mú èso tó bá ti wà ń bẹ̀ yẹn ẹ kàn kọ́kọ́ mú lẹ́yọ kọ̀ọ̀kan lọ tí ò bá tó ẹ tún padà síbẹ̀ kẹ́ ẹ tún mu watermelon everything after that wọ́n wá bẹ̀rẹ̀ sí àjẹfẹ́ kù ní lónìí ẹ jẹ tí ó fi dọ̀la ni ẹ fọkàn yín balẹ̀ lórúkọ Jésù ẹ ga láyé o ìràwọ̀ yín ó tàn orí yín ó dẹ̀ ní gbàbọ̀dẹ̀ ẹ̀yin òbí tẹ́ ẹ bá wọn gbà àwọn òbí kan náà wà o àwọn náà bá wọn gba marathon yẹn lórúkọ Jésù ẹ jẹ wọn ọmọ ṣùgbọ́n ẹ má bínú ẹ nílé ìróúnjẹ o ẹ kàn gba wà ní ànílè fún yín lóúnjẹ o lórúkọ Jésù yóò dáa fún yín ọ̀yá bàbá Olówẹrẹ bàbá Àkàndélẹ́dẹ bàbá Abíára follow your group kó wá bomi yẹn sí wọn lẹ́nu ẹ jọ̀ọ́ please